Ohun tó dájú ni pé ọdún mánigbàgbé tí ebi pa àwọn èèyàn kọjá sísọ, tí ìyà sì tó jẹ àwọn èèyàn púpọ̀ ní ọdún 2023 jẹ́ o. Bẹ́ẹ̀ lọ̀pọ̀ èèyàn pàápàá àwọn èèyàn ńláńlá ni wọ́n jáde láyé. Ṣùgbọ́n ṣá o, gẹ́gẹ́ bí ìlú gángan tó kọ iwájú sí ẹnìkan tó tún kọ ẹ̀yìn sí ẹlòmíì, bọ́dún 2023 bó ṣe jẹ́ ọdún burúkú fọ́pọ̀ èèyàn, inú mà jẹ́ ọdún ayọ̀ àti ìdùnnú fún àwọn kan. Kódà ọdún náà làwọn míì kọ́ ilé, tí àwọn míì ra mọ́tò, tí wọ́n dá ilé iṣẹ́ sílẹ̀, tí àwọn kan lọ ìlú òyìnbó, tí àwọn kan gba ìgbéga lẹ́nu iṣẹ́, tí àwọn kan dé ipò ńlá àti ọ̀pọ̀ nǹkan rere míì bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ní gbogbo bẹ̀rẹ̀ ọdún, a mú àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì àti ìṣẹ̀lẹ̀ mánigbàgbé tó ṣẹlẹ̀ lọ́dún 2023 wá fún yín, pàápàá àwọn èèyàn ńláńlá tó jáde láyé. Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ lọ́dún 2023 tó mì gbogbo Nàìjíríà tìtì, pàápàá ilẹ̀ Yorùbá àti ìpínlẹ̀ Èkìtì tìtì, ó ní gbígbajúmọ̀ babaláwo kan nílùú Ìkẹrẹ́ Èkìtì, olóyè Kẹ́hìndé Fádayọ̀mí tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jíogbè, bó ṣe kú sórí ìyàwó wòlíì kan àjíǹrere Rita Ajagun nígbàlà lásìkò tí wọ́n ń bára wọn láṣepọ̀ kárakára nílé ìtura. Lọ́jọ́ kẹsàn-án oṣù kìíní ọdún 2023 ìní ìwọ́de àwọn ajìjàǹgbara fómìnira Yorùbá tó wáyé ní gbàgede Gani Fáwẹ́hìnmí Park lágbègbè Ọjọ́ta ní ìpínlẹ̀ Èkó, ló mà di wàhálà tó ti fẹ̀mí èèyàn méjì ṣòfò dànù. Oṣù kìíní ọdún 2023 ìní gbajúmọ̀ àgbà òṣèrékùnrin ni alàgbà Sunday Àkàbí Akínṣọlá tó máa ń ṣeré ọlọ́ṣọ̀ọ̀sẹ̀ orí tẹlifíṣàn ní Fèyíkọ́gbọ́n, ló mà jáde láyé lẹ́yìn ìnira nípasẹ̀ àìsàn tó kọlù ú. Ọjọ́ kẹrìnlá oṣù kìíní ọdún 2023 ìní gbajúmọ̀ òṣèré tíátà ni tí wọ́n fi rọ́pò Papa Ajasco nínú eré ọlọ́ṣọ̀ọ̀sẹ̀ Papa Ajasco, èyí tí iléeṣẹ́ Wálé Adénúgà production tó máa ń ṣe lórí tẹlifíṣàn, èèyàn Fẹ́mi Ògúnròmbí, inú náà máa jáde láyé lójijì o. Lóṣù kìíní ọdún 2023 ìní àṣírí àìsàn gómìnà Rótìmí Akérédolú ti ìpínlẹ̀ Oǹdó lọ síta o, nígbà tí fọ́nrán ibi tíyàwó rẹ̀ tó ti ń kìlọ̀ fún amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ obìnrin kan, arábìnrin Bùnmi Adémọ́sùn, tó fẹ̀sùn kàn pé ó yan ọkùnrin lálẹ́ pé ó fẹ́ pa á pẹ̀lú àgbo tó ń fún Akérédolú mu, tí ọ̀rọ̀ ọ̀hún sì di ariwo ńlá káàkiri Nàìjíríà. Nítorí tí wọ́n ti kéde pé ìparí oṣù kìíní ọdún 2023 làwọn owó àtijọ́ tó jẹ́ ẹgbẹ̀rún náírà, ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà àti igba náírà yóò di àlòpàtì. Ìyẹn pé àwọn èèyàn kò ní lè ná mọ́. Níṣe ni àwọn gógó owó tó lágbára kọjá sísọ, inú mà gba gbogbo Nàìjíríà, débi tí àwọn èèyàn ń fi owó ra owó, táwọn kan sì ń jára wọn sí ìhòòhò ọmọlúàbí ní báǹkì láti rówó wọn gbà. Lọ́jọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kìíní ọdún 2023 ìní Tinubu màyẹyẹ ààrẹ Bọ́lá Tinubu màyẹyẹ ààrẹ àná Àjàgẹ̀fẹ̀yìntì Muhammadu Buhari ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, lórí bí Tinubu ṣe ní nítorí òun ni wọ́n ṣe dá àwọn gógó owó àti àwọn gógó epo pẹntiróòlù sílẹ̀, tó sì jẹ́ pé níbẹ̀ ni Tinubu ti dáṣà a máa dìbò, a máa wọlé. Níparí oṣù kìíní ọdún 2023 ìní àárín olórí àwọn ẹgbẹ́ tó ń jà fómìnira Yorùbá ní ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti igbákejì ẹ̀ ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran màdàrú, tí ọ̀jọ̀gbọ́n Adéníran tó sì fi ẹgbẹ́ sílẹ̀ fún ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè. Ọjọ́ keje oṣù kejì ọdún 2023 ní ìyá gbajúmọ̀ òṣèrébìnrin ní Fúnkẹ́ Akíndélé, ìyẹn arábìnrin tó tún jẹ́ pásítọ̀ RB Adébánjọ Akíndélé, inú mà jáde láyé o. Ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kejì ọdún 2023 inú ètò ìdìbò ààrẹ wáyé káàkiri orílẹ̀-èdè yìí o. Inú oṣù kejì ọdún tó kọjá ìní gbajúmọ̀ bàbá tó bá Aláàfin Ọ̀yọ́ mẹ́ta ló gbà ní alàgbà Mọ́rẹ́nikejì Lásìsì, tọ́pọ̀ èèyàn mọ̀ sí bàbá kejì, inú mà jáde láyé lẹ́ni ọgọ́fà ọdún 120 years. Oṣù kejì ọdún 2023 ìní ọwọ́ tó tẹ gbajúmọ̀ òṣèrébìnrin tó máa ń jalè ní Yétúndé Akílápá, níbi tó ti fẹ́ lọ fọ́ ilé onílé lágbègbè Màgódò ní ìpínlẹ̀ Èkó. Ọdún ayọ̀ lọ́dún 2023 ló jẹ́ fún gbajúmọ̀ òṣèrékùnrin ní Adéníyì Johnson, pẹ̀lú bóun àti ìyàwó ẹ̀ tí wọ́n jọ jẹ́ òṣèré tíátà, ìyẹn Ṣèyí Ẹ̀dùn, pẹ̀lú bọ́lọ́run ṣe fi bèjì làǹtìlàǹtì tó fi ta wọn lọ́rẹ. Oṣù kejì ọdún 2023 ìní gbajúmọ̀ oníṣòwò mọ́tò ní tó ní iléeṣẹ́ Lánrè Ṣítù mọ́tò lẹ́kọ̀ọ́, ìyẹn Alhaji Lánrè Ṣítù ló jáde láyé lẹ́ni ọdún 65 65 years of age. Lọ́jọ́ kẹta
oṣù kẹta ọdún 2023 ilé ẹjọ́ tó ga jùlọ ó máa dá ẹjọ́ ìyẹn Supreme Court of Nigeria lórí àwọn gógó owó tó wà níta tí wọ́n sì ní káwọn èèyàn máa náwó àtijọ́ lọ díparí ọdún 2023. láago 4 ìdájí kọjá ìṣẹ́jú 10 ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta ọdún 2023 ní àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí INEC ló kéde aṣáájú Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ọjọ́ 25 oṣù kejì. lọ́jọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 2023 ìní ariwo ńlá mà sọ nígbà tí ọkọ̀ rélùwé ìyẹn tírẹ́ẹ̀nì tó kọlu mọ́tò tó ń gbé àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó lọ síbi iṣẹ́ lágbègbè PWD ní Ìkẹjà tí àwọn èèyàn tọ́pọ̀ èèyàn tí ẹ̀mí wọn tó sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. ọjọ́ keje oṣù kẹta ọdún 2023 ní gbajúmọ̀ òṣèrékùnrin tó máa ń kópa olóògùn nínú fíìmù ní Òjó Arówóṣafẹ́ ẹni tó pè yẹn mọ̀ sí Fádèyí Olóró ìlú mà kú lójijì lẹ́yìn tí àìsàn tó ti fi lògbòlògbò. ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹta ọdún 2023 ìní ètò ìdìbò àwọn gómìnà wáyé ní ìpínlẹ̀ 18 káàkiri Nàìjíríà. lọ́jọ́ kejìdínlógún oṣù kẹta ọdún 2023 kan náà ìyẹn ọjọ́ ètò ìdìbò àwọn gómìnà ìní igbákejì gómìnà tẹ́lẹ̀ lẹ́kìtì Ọ̀túnba Bísí Ẹgbẹ́yẹmí ìlú jáde láyé lẹ́ni ọdún 79. inú oṣù kẹta ọdún 2023 ní olúwo ti ìlú Ìwó ọba Abdulrasheed Adéwálé Àkàbí àti ìyàwó ẹ̀ olórí Firdaus Abdullahi Àkàbí ìní wọn bímọ fúnra wọn o. lọ́jọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹta ọdún 2023 ìní ọba ìlú Èkó Ǹdé tó wà nítòsí ìlú Ìré ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọba Rauf Ọláníyì Ajíbóyè Ọláìgbókejì ìlú máa wàjà sí ìpínlẹ̀ Èkó. bó ṣe dọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹta ọdún 2023 òní igbákejì olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ olóògbé Sanni Abacha ìyẹn ajagunfẹ̀yìntì Ọládìpọ̀ Díyà ìlú jáde láyé o. níbẹ̀rẹ̀ oṣù kẹrin ọdún 2023 ìní ìpè orí fóònù àárín olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi àti gbajúmọ̀ bíṣọ̀pù ní bíṣọ̀pù David Oyedepo lórí ètò ìdìbò ààrẹ lu síta o èyí tó fariwo ńlá káàkiri Nàìjíríà tí àṣà yes daddy tí Peter Obi fi ń dá bíṣọ̀pù Oyedepo lóhùn ló sì gba ìgboro kan. lọ́jọ́ kẹfà oṣù kẹrin ọdún 2023 ìní ìyá gbajúmọ̀ olórin fújì ní Alhaji Wasiu Alabi Pasuma ìyẹn Alhaja Adijat Kuburat Ọ̀dẹ́tọ́lá ló jáde láyé o lásìkò àwẹ̀ Ramadan àwọn mùsùlùmí. ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún 2023 ìní gbajúmọ̀ àgbà amòfin ní onídàájọ́ Bọ́lá Ajíbọ́lá ló jáde láyé lẹ́ni ọdún 91 o. oṣù kẹrin ọdún 2023 ní gbajúmọ̀ onífèrè tó ti fọ́ fèrè fọ́pọ̀ àwọn olórin ní pàápàá Alhaji Saheed Òṣùpá ìyẹn Abíọ́dún Lásìsì ẹni tó pè yàn mọ̀ sí Sule Sax ló kú lójijì lẹ́yìn tí àìsàn kíndìnrín tó ti dà á láàmú. ọjọ́ kẹtàlá oṣù kẹrin ọdún 2023 ìní ilé ẹjọ́ gíga ti ìlú Oǹdó ló rọ Olúòkè ìyẹn ọba ìlú Òkè Igbó ní ìpínlẹ̀ Oǹdó ọba Lawrence Olúwọlé Babájídé ìlú màyọ̀rọ̀ kábíyèsí ìlú rọ̀ wọ́n lóyè o tí kò sì pẹ́ tí kábíyèsí fi wàjà lójijì. lóṣù kẹrin ọdún 2023 ńlá ṣeré tún pé wọ́n ti Peter Obi wọ́n ti mọ́lé nílùú London lórí ẹ̀sùn pé wọ́n ti ń wá nítorí wọ́n forúkọ àti àwòrán ẹ̀ lu jìbìtì lọ́hùn-ún. lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye pé wọ́n yóò fi ilé ẹjọ́ tó ga jùlọ ìyẹn Supreme Court of Nigeria wọ́n yóò fi yọ gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun nípò fún alátakò ẹ̀ Alhaji Boyega Oyètọ́lá ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 2023 ní ilé ẹjọ́ tó ga jùlọ ìlú dá Adélékè láre pé kó fi ìrọ̀rùn àti ijó kò fi ṣèjọba ọdún mẹ́rin ẹ̀. ọjọ́ kẹtàlá oṣù karùn-ún ọdún 2023 ní gbajúmọ̀ òṣèré tíátà ní Adédìgbà Múkáílà ẹni tó pè yàn mọ̀ sí Aláàfin ọ̀rọ̀ jáde láyé o. oṣù karùn-ún ọdún 2023 ní gbajúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ní tó tún jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ Yorùbá ìyẹn olóyè Sọjí Adágúnodò ìlú kú lójijì o. ọjọ́ kẹrìnlá oṣù karùn-ún ọdún 2023 ìlàríwó ńlá sọ láàrin àwọn òṣèré tíátà Yorùbá nígbà tí gbajúmọ̀ òṣèré tíátà ní Murphy Àfọlábí jáde láyé lẹ́ni ọdún 51.
oṣù karùn-ún ọdún 2023 ìní ọmọ gbajúmọ̀ olórin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni olóògbé Fẹlá Aníkúlápó Kútì ìyẹn Ṣeun Kútì ló dèrò àtìmọ́lé àwọn ọlọ́pàá lẹ́yìn tó gba ọlọ́pàá kan létí níta gbangba. Ọjọ́ kọkàndínlógún oṣù karùn-ún ọdún 2023 ìní olórí ọmọọba akilẹ̀ Ìjẹ̀bú olóyè Ṣùbọ́mi Balógun tó jẹ́ olùdásílẹ̀ báǹkì First City Monumental Bank FCMB ló jáde láyé lẹ́ni ọdún mọ́kàndínláàádọ́rùn 89 years of age. Ọjọ́ kejì tí Murphy Àfọlábí onítíátà kú ìní gbajúmọ̀ òṣèré tíátà míì Wùmí Olúkàndí náà kú lójijì o. Ọjọ́ kejìlélógún oṣù karùn-ún ọdún 2023 ní gbajúmọ̀ òṣèré tíátà ní Alhaji Adémọ́lá Adéyẹmọ ẹni tó pè yàn mọ́ sí bàbá àgbómìnà ló jáde láyé o. Oṣù karùn-ún ọdún 2023 ìlàríwó ńlá sọ nígbà tí wọ́n ju igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè tẹ́lẹ̀ sẹ́nẹ́tọ̀ Ike Ìkúrèmàdù àti ìyàwó ẹ̀ sẹ́wọ̀n nílùú London lórí ẹ̀sùn wípé wọ́n fẹ́ yọ kíndìnrín ọmọlọ́mọ fún ọmọ tiwọn lọ́nà àìtọ́. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù karùn-ún ọdún 2023 ìní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló di ààrẹ orílẹ̀-èdè yìí tí wọ́n sì búra fún un nílùú Àbújá. Lọ́jọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù karùn-ún ọdún 2023 ní ààrẹ Bọ́lá Tinubu kéde yíyọ owó ìrànwọ́ epo ìyẹn sọ́bsidì lórí epo pẹntiróòlù lásìkò tó ń sọ ọ̀rọ̀ àkọ́sọ ẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ tó sì jẹ́ pé látìgbà náà ní ìnira àti ọ̀wọ́n gógó tí kò ṣẹlẹ̀ nínú ètò orílẹ̀-èdè yìí ló ti ń ṣẹlẹ̀ o. Ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù karùn-ún ọdún 2023 ní gbajúmọ̀ oníṣòwò àti olóṣèlú ni tó jẹ́ olùdásílẹ̀ tẹlifíṣàn AIT àti rédíò Ray Power àti Fàájì FM ìyẹn olóyè Raymond Dọ̀pẹ̀sí inú mà jáde láyé lẹ́ni ọdún mọ́kànléláàádọ́rin. Ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù karùn-ún ọdún 2023 làwọn ajìjàgbara fún òmìnira Yorùbá márùn-ún kan ya wọlé iṣẹ́ rédíò amúlùdún FM tìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti kéde ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ṣùgbọ́n táwọn agbófinró gbé wọn tí wọ́n sì jù wọ́n sátìmọ́lé. Ọgbọ̀njọ́ oṣù karùn-ún ọdún 2023 ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun dájọ́ kú fún máyẹ̀lẹ̀ Yorùbá tó ní ilé ìwé gíga Odùduwà Yunifásítì nílùú Ìpòtùmọdù nítòsí Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun olóyè Ramon Àbútọ́bátẹ́lẹ̀ Adédọ́yìn lórí bí wọ́n ṣe ló fi baálé ilé ẹni ọdún mẹ́tàdínlógójì kan Timothy Adégòkè tó wá gba yàrá sílé ètò rẹ̀ tó wọ́n ló fi ṣètùtù lóṣù kọkànlá ọdún 2021. Lọ́dún 2023 tó kọjá ẹni ìgbéyàwó àwọn gbajúmọ̀ òṣèré tíátà ní Dàmọ́lá Ọlátúnjí àti Bùkọ́lá Awóyẹmí tó pè yàn mọ́ sí Bùkọ́lá Arúgbá ìlú màdàrú pátápátá o. Lọ́jọ́ kejìlá oṣù kẹfà ọdún 2023 ìjàmbá ọkọ̀ ojú omi ìlú mà ṣẹlẹ̀ nílùú Pàtẹ́gì nípínlẹ̀ Kwara tó sì fẹ̀mí èèyàn lọ́jọ́ ṣòfò. Ọjọ́ kẹtàlá oṣù kẹfà ọdún 2023 ìní sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio ìní ó di ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá bẹ́ẹ̀ ni Honorable Tajudeen Abbas òun ló di abẹnugan ilé ìgbìmọ̀ asòfin kékeré ní ìlú Àbújá. Ọdún tí ojú gbogbo ayé wà lára Nàìjíríà lọ́dún 2023 pẹ̀lú bí ọ̀dọ́mọbìnrin ọmọ ìpínlẹ̀ Akwa Ibom kan Hilda Basi bó ṣe fìtàn balẹ̀ lágbàáyé gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ tí yóò dáná fún wákàtí 100 ìyẹn ọjọ́ 4 lé wákàtí díẹ̀ tó sì jẹ́ pé ipasẹ̀ làwọn míì ìyẹn Dámilọ́lá Adépàrọ̀sì ti ìpínlẹ̀ Èkìtì àti Tọ́pẹ́ Adébáyọ̀ ìyẹn Tọ́pẹ́ Màgí ti ìlú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ náà padà tọ̀. Lọ́jọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2023 ìlànà ọ̀tẹlẹ̀múyẹ́ gbé gómìnà báǹkì àpapọ̀ tẹ́lẹ̀ Godwin Emefiele ni wọ́n jù sátìmọ́lé lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀. Bákan náà ni àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tún gbé alága àjọ EFCC Economic Financial Crime Commission ọ̀gbẹ́ni Abdulrasheed Báwà ni wọ́n jù náà sátìmọ́lé o. Oṣù kẹfà ọdún 2023 ní àgbòràgbàgbòrà ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ọba Sàbúrì Babájídé Bákàrè Jámólú kejì ìlú Màwájà o. Lóṣù kẹfà ọdún 2023 ní gbajúmọ̀ olórin ẹ̀mí ni Ajíhìnrere Tọ́pẹ́ Àlàbí inú dá ariwo ńlá sílẹ̀ ní Nàìjíríà nígbà tó lọ kọrin nínú ṣọ́ọ̀ṣì kan tó sì ń lo èdè àwọn aláwo ìyẹn àbọ̀rú àbọ̀yè láti fi kọrin. Ọjọ́ keje oṣù keje ọdún 2023 ní ìtàn ńlá tí kò ṣẹlẹ̀ rí nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣẹlẹ̀ o nígbà tí gómìnà Ṣèyí Mákindé sọ àwọn ìjòyè Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ọba Lékan Moshood Balógun di ọba
tí àṣà pé ìlú Ìbàdàn kì í níjọba kan lọ tó sì parẹ́ pátápátá. Ọjọ́ kejì ayẹyẹ ọdún iléyá àwọn mùsùlùmí lọ́dún 2023 ní gbajúmọ̀ òṣèrébìnrin ní Ìyábọ̀ Òkò ló kú lójijì o. Ọjọ́ karùn-ún oṣù kejì ọdún 2023 ní gbajúmọ̀ àgbà wòlíì ìjọ CAC ní wòlíì Michael Òjó Ọlọ́wẹ̀rẹ́ ló jáde láyé o. Ọjọ́ kejìlélógún oṣù kejì ọdún 2023 ní ìyá gbajúmọ̀ àjìjàǹgbara fún òmìnira Yorùbá ní olóyè Sunday Adéyẹmọ ẹni tó pè yẹmọ sí Sunday Ìgbòho ní ìyá ẹ̀ máa kú lójijì. Lóòótọ́ kìí ṣe orílẹ̀-èdè ló ti ṣẹlẹ̀ ṣùgbọ́n tí ìdìtẹ̀gbàjọba tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Niger Republic níbi tí ọ̀gágun Ṣíánì ti fipá gbàjọba lọ́wọ́ ààrẹ Mohammed Bazoum ló kan orílẹ̀-èdè yìí pẹ̀lú bí ààrẹ Bọ́lá Tinubu ṣe fẹ́ kógun jẹ orílẹ̀-èdè Niger èyí tó bí ọ̀pọ̀ àwọn alágbára ilẹ̀ Haúsá nínú. Lẹ́yìn tí ìrànlọ́wọ́ owó dìde fún un lọ́dọ̀ gbajúmọ̀ pásítọ̀ ní pásítọ̀ Gabriel Amusan ẹni tó pè é mọ̀ sí Àgbàlá Gabriel ẹni gbajúmọ̀ òṣèré tíátà ní Musiliu Ajíkanlẹ̀ tó kópa Buffalo nínú fíìmù Múfò Olóòṣà Oko tí Ọdúnládé Adékọ́lá ṣe lọ́dún díẹ̀ sẹ́yìn ló máa kú lójijì. Oṣù kejì ọdún 2023 ní gómìnà àná ní ìpínlẹ̀ Kano Alhaji Abdullahi Ganduje ló di alága ẹgbẹ́ òṣèlú APC. Lọ́jọ́ keje oṣù kẹjọ ọdún 2023 ní gbajúmọ̀ pásítọ̀ Táíwò Olùkọ́yà àti ìjọ Fountain of Life Church ní ìpínlẹ̀ Èkó ló kú lójijì lẹ́ni ọdún mẹ́tàdínláàádọ́rin 67 years of age. Oṣù kẹjọ ọdún 2023 ní ìjà ọlọ́dún pípẹ́ àwọn gbajúmọ̀ onífújì ní Alhaji Wasiu Alabi Pasuma àti Alhaji Saheed Òṣùpá ló parí lẹ́yìn tí Saheed Òṣùpá ṣàbẹ̀wò sí ilé Pasuma. Ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kẹjọ ọdún 2023 ìní ọkùnrin tó ṣe àsíá orílẹ̀-èdè yìí alàgbà Táíwò Akínkúnmi ló kú lẹ́ni ọdún mẹ́tàdínláàádọ́rùn. Ìparí oṣù kẹjọ ọdún 2023 ni wọ́n kéde ọba Ghandi Afọlábí Ọláoyè Òrúmọ̀gẹ̀gẹ̀ kẹta gẹ́gẹ́ bí Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni wọ́n kéde ọba Ọláwálé Ṣẹ̀fíù Oyèbọ́lá gẹ́gẹ́ bí Asẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn tó sì jẹ́ pé inú oṣù kejìlá ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fún wọn ní ọ̀pá àṣẹ. Oṣù kẹsàn-án ọdún 2023 ìní fídíò ìbálòpọ̀ gbajúmọ̀ òṣèrébìnrin ní Muyọ̀láwà lulu síta. Ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kẹsàn-án ọdún 2023 ni ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ dá ariwo ńlá sílẹ̀ nígbà tó pariwo mọ́ àwọn ọba agbègbè Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́ láti dìde kí tó pariwo mọ́ wọn láti jókòó táwọn kábíyèsí náà sì ń tẹ̀lé àṣẹ ìyẹn ẹ dìde ẹ jókòó. Ọjọ́ kọkànlá oṣù kẹsàn-án ọdún 2023 òní gbajúmọ̀ olùṣirò owó ní alàgbà Akíntọ́lá Williams ló mà dágbére fáyè lẹ́ni ọdún 84. Ọjọ́ kejìlá oṣù kẹsàn-án ọdún 2023 ní gbajúmọ̀ ọ̀dọ́mọkùnrin olórin takasúfèé ní ilé Olúwa ló bá ẹni tó pè yàmà sí Mohbad ló mà kú lójijì tí ariwo ikú ẹ̀ ó sì ń já rìnrìn lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ọjọ́ kẹrìnlá oṣù kẹsàn-án ọdún 2023 ní ọmọ Yorùbá Ọláyẹmí Kàdóso ló di ọ̀gá àgbà báǹkì àpapọ̀ orílẹ̀-èdè yìí Central Bank of Nigeria. Oṣù kẹsàn-án ọdún 2023 ní ọ̀rọ̀ ìwé-ẹ̀rí iléèwé gíga tí Tinubu lọ lórílẹ̀-èdè Amẹ́ríkà ìyẹn ní ìlú Chicago State University ló mà di wàhálà tí alátakò ẹ̀ Alhaji Atiku Abubakar tó sì ná òbítíbitì owó láti fi gba ìwé-ẹ̀rí ọ̀hún èyí tí kò padà wúlò fún un. Oṣù kẹsàn-án ọdún 2023 ní àwọn Ọ̀yọ́mèsì ní àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ wọ́n máa kéde ọmọọba Lukman Gbadegẹṣin gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun èyí tí gómìnà Ṣèyí Mákindé kò tíì fòǹtẹ̀lù lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ìparí oṣù kẹsàn-án ọdún tó kọjá ní gbajúmọ̀ òṣèré tíátà ní alàgbà Olúyẹmí Lawrence Adéyẹmí tọ́pọ̀ èèyàn mà sí Ṣùàrà ló jáde láyé o. Inú oṣù kẹwàá ọdún 2023 ni ogun bẹ̀rẹ̀ láàrin orílẹ̀-èdè Israel àti ìlú Gaza Strip ti orílẹ̀-èdè Palestine èyí tí kò tíì parí dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ọjọ́ kẹjọ oṣù kẹwàá ọdún 2023 ní gbajúmọ̀ àjàǹgbara fún òmìnira Yorùbá ní olóyè Sunday Ìgbòho ló gba òmìnira kúrò lórílẹ̀-èdè Benin Republic tó sì gba orílẹ̀-èdè Germany níbi tó wà dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí lọ. Ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹwàá ọdún 2023 ní ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè yìí ló dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu láre pé
kó máa fi rọrùn ṣèjọba lọ fọdún 4. ọjọ́ 28 oṣù kẹwàá ọdún 2023 ní ìyálóde ilẹ̀ Yorùbá olóyè Àlàbá Lọ́sìn ló kú lójijì lẹ́ni ọdún 72 72 years of age. ọjọ́ kejì oṣù kọkànlá ọdún 2023 ìní gbajúmọ̀ àgbà olórin jùjú ní Emperor Peter èèyàn ọmọ ọ̀dẹ́dẹ́ inú màdàgbére fáyé lẹ́ni ọdún 64 o. ọjọ́ kọkànlá oṣù kọkànlá ọdún 2023 ìní ètò ìdìbò máa wáyé ní ìpínlẹ̀ Imo, Kogi àti Bayelsa. bẹ́ẹ̀ ni ọ̀gbẹ́ni Usman Ododo ti ẹgbẹ́ òṣèlú APC inú jáwé olúborí ní ìpínlẹ̀ Kogi o. gómìnà Uzodinma ti ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí fún sáà kejì ní ìpínlẹ̀ Imo. bẹ́ẹ̀ ni gómìnà Duyediri ti ẹgbẹ́ òṣèlú PDP inú jáwé olúborí fún sáà kejì ní ìpínlẹ̀ Bayelsa. ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2023 ni olórí ìjọ kérúbù ayọ̀ni o wòlíì Samuel Adéfìlà Abídòyè jáde láyé o. oṣù kọkànlá ọdún 2023 kan náà láṣìírí tú pé gbajúmọ̀ olórin wákà ní Alhaja Salawa Abeni ó ti ṣègbéyàwó tó sì jẹ́ pé ọkùnrin òṣìṣẹ́ fẹ̀yìntì kọ́sítọ́ọ̀mù kan Alhaji Rasheed Agbọ́ládé Adáhùnṣe ìlú fẹ́. ọdún 2023 kìí ṣe ọdún tó rẹ́rìn fún gbajúmọ̀ òṣèrékùnrin ní Ṣẹ́gun Ògúngbè pẹ̀lú bí ìgbéyàwó wọn àti òṣèré tíátà ní Wùmí Ajíbóyè bó ṣe dàrú pátápátá. ìbẹ̀rẹ̀ oṣù kejìlá ọdún tó kọjá ní ọba ìlú Benin ọba Ìwó-Àrè kejì ní ìpínlẹ̀ Ẹdó ló dariwo ńlá sílẹ̀ o nígbà tó ní àwọn tẹ ìlú Èkó dó èèyàn pé àwọn Benin làwọn ní ìlú Èkó. inú oṣù kejìlá ọdún 2023 ni wòlíì Adérẹ̀mí Dábírí ti ìjọ Celestial Church of Christ Land of Goshen lẹ́kọ̀ọ́ ló dariwo ńlá sílẹ̀ o nígbà tó pe Alhaji Wasiu Alabi Pasuma olórin Fuji àti Habib Kiki olórin takasufe tọ́pọ̀ èèyàn mọ̀ sí Portable tàbí Zazu láti wá kọrin inú ṣọ́ọ̀ṣì ẹ̀. ọjọ́ kẹjọ oṣù kejìlá ọdún 2023 ni ọmọ Aláàfin Ọ̀yọ́ tó wàjà lọ́dún 2022 ọba Lámídì Adéyẹmí ìyẹn Honorable Abdulfatai Adébáyọ̀ Adéyẹmí ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí di gọ́vnà kú lójijì o. ọjọ́ kẹta oṣù kejìlá ọdún 2023 ìní ariwo ìbànújẹ́ sọ nílùú Tudunbiri níjọba ìbílẹ̀ Ìgàbí nípínlẹ̀ Kaduna nígbà táwọn sójà ṣèèṣì fi bọ́ǹbù pa àwọn aráàlú tí wọ́n ń ṣayẹyẹ Maulud Nabi ìyẹn ayẹyẹ ọjọ́ bíi Ànábì Muhammad tí ẹ̀mí èèyàn bíi 120 tó sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. ọjọ́ kẹwàá oṣù kejìlá ọdún 2023 ìní gbajúmọ̀ àgbà kíwì ní alàgbà Lánrewájú Adépọ̀jù ló kú lẹ́ni ọdún 83 o 83 years of age. ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kejìlá ọdún 2023 ìní gbajúmọ̀ àáfà ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Sheikh Abdulwahab Bani Afonta ló kú lójijì o. oṣù kejìlá ọdún 2023 ó ní ìjà gómìnà Sim Fubara àti ìpínlẹ̀ Rivers àti gómìnà àná ní ìpínlẹ̀ Rivers gómìnà Nyesom Wike lè dójú ẹ̀ o nígbà táwọn aṣòfin fẹ́ yọ gómìnà Fubara nípò tí gómìnà sì wó ilé ìgbìmọ̀ aṣòfin dànù. oṣù kejìlá ọdún 2023 ní ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá ààrẹ Gani Adams fẹ́ ìyàwó kejì ìyẹn Joy Ọ̀nàjàfẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Delta. bọ́dún 2023 ṣe ń parí lọ ní olórí ìjọ kátólíìkì káàkiri àgbáyé Pope Francis ló fòǹtẹ̀ lu ìgbéyàwó ọkùnrin pẹ̀lú ọkùnrin àti ìgbéyàwó obìnrin pẹ̀lú obìnrin èyí tó fariwo ńlá káàkiri àgbáyé. àárọ̀ ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2023 ní gbajúmọ̀ àgbà òṣèré tíátà ní Déjùmọ̀ Lewis ló jáde láyé lẹ́ni 80 ọdún o. ọjọ́ 24 oṣù kejìlá ọdún 2023 ìyẹn ọjọ́ àìsàn ọdún Kérésìmesì ìyẹn ọlọ́pàá kan yìnbọn lu gbajúmọ̀ òṣèré tíátà ní Abdulaziz Jaduade nílùú Pẹ̀rú Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn. ọjọ́ kan náà ìní àwọn afẹ̀míṣòfò ni wọ́n fẹ̀mí òbítíbitì èèyàn ṣòfò níjọba ìbílẹ̀ Bokos àti Barkin-Ladi ní ìpínlẹ̀ Plateau. ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2023 ó ní ìṣẹ̀lẹ̀ ikú tá a lè fẹ́ sọ pé omi gbogbo ilẹ̀ Yorùbá àti Nàìjíríà ti jù lọ́dún 2023 ó ní ó mà ṣẹlẹ̀ nígbà tí gómìnà Rotimi Akeredolu ti ìpínlẹ̀ Ondo tó jáde láyé lójijì lẹ́yìn tí àìsàn tó ti dà á láàmú. ṣé níbi tí ẹlẹ́kùn ti ń sunkún ni aláyọ̀ ti ń yọ̀ ọjọ́ tí Akeredolu kú ìní wọ́n búra fún igbákejì ẹ̀ Lucky Ayédatiwa gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo tuntun. ọjọ́ tí Akeredolu kú ìkan náà ó ní abẹnugan ilé ìgbìmọ̀ asòfin àgbà abẹnugan ilé ìgbìmọ̀ asòfin kékeré lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ Honorable Gali Nahaba
ìlú mà jáde láyé lẹ́ni ọdún márùnlélọ́gọ́ta 65 years of age. Àdúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti ìwé ìròyìn Yorùbá Tòótọ́ ni pé ọdún 2024 yìí yóò dára fún yín o ju gbogbo ọdún tí ẹ ti lò sẹ́yìn lọ. Ire o, ire kàbìtì.